Síwájú pẹ̀lú iṣẹ́ tá a ṣe lọ́sẹ̀ tó kọjá ní Friday Python wa, mo ti fi hàn wá bá ṣe lè gbé fáìlì wọlé tó jẹ́ bóyá CSV àbí Excel. So fáìlì tí mo fẹ́ lò yìí, màá fi link ẹ̀ náà tó jẹ́ pé tá a bá fẹ́ tẹ̀lé mi. Ẹ má jẹ́ ká gbàgbé pé bá a ṣe máa gbé fáìlì wa wọlé rèé. A máa kọ́kọ́ import pandas, then mo fún lórúkọ pé practice._df. Mo dẹ̀ ṣe eléyìí, a ti ṣe yẹn lọ́sẹ̀ tó kọjá. So mo fẹ́ wo nǹkan tó wà ńbẹ̀ níléyìí nísìnyí. Tí n bá run ẹ̀, á fún mi ní òye nǹkan tó wà nínú fáìlì yẹn. Fáìlì tá à ń ṣe ń ṣiṣẹ́, ó ní àwọn nọ́mbà, ó ní height, ó ní weight, ó dẹ̀ ní bíi sex àwọn èèyàn. So a wá fẹ́ calculate BMI wọn. So iṣẹ́ tá fẹ́ ṣe lénìí ni pé a fẹ́ wo bá a ṣe lè fi kólọ́ọ̀mù kan kún àwọn nǹkan tó wà nínú tébù wa nínú Python, àti pé báwo la tún ṣe lè wá average, a máa wò yẹn. So nǹkan tó wà ńbẹ̀ yẹn rèé, ẹ rí sub, ID, height, weight, sex, nǹkan tó wà ńbẹ̀ nìyẹn. Nǹkan alákọ̀ọ́kọ́ tí mo fẹ́ ká ṣe ni pé tá a bá fẹ́ pààrọ̀ column name tó wà nínú iṣẹ́ wa nínú Python, báwo la ṣe máa ṣe? So mo fẹ́ pààrọ̀ SUBID yìí, mo fẹ́ pààrọ̀ ẹ̀ sí NIN. Mo fẹ́ pààrọ̀ eléyìí sex tó ní ẹjọ́ wẹ́wẹ́ inú, mo fẹ́ kó kàn jẹ́ sex nìkan. So báwo la ṣe máa ṣe? Ibi tá a ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn. So ẹ má gbàgbé pé tébù wa, DataFrame wa òun ni practice_df yìí sìn, òun ni DataFrame wa, ibẹ̀ níṣẹ́ wa wà. So nǹkan tá a fẹ́ ṣe ni pé a fẹ́ rename. So màá sọ pé okay o, ṣé ẹ rí, mo ti kọ DataFrame pé gbogbo ohun tí n bá ṣe yìí kó update ẹ̀ nínú DataFrame mi. So mo wá ní practice_df yẹn náà o. Kí ni mo wá fẹ́ kó ṣe dot rename? Ìyẹn ni pé mo fẹ́ rename àwọn nǹkan tí n bá kó sí inú bracket nsìn. So àwọn nǹkan wo ni mo fẹ́ rename? Mo fẹ́ rename columns. Ṣé ẹ rí bí mo ṣe ń ṣe o? Columns equal to, màá lo curly bracket yìí, màá wá dárúkọ àwọn column yẹn àti nǹkan tí mo fẹ́ kó jẹ́. Column alákọ̀ọ́kọ́ ìyẹn ni sub id yìí, ṣé ẹ rí, òun ni mo sọ fún yín níbí báyìí pé sub id, mo fẹ́ pààrọ̀ ẹ̀ sí NIN. Ṣé ẹ rí tí mo ṣe ti kọ́ ẹ̀, màá wá ṣe column, màá wá kọ ohun tí mo fẹ́ kó jẹ́. Ṣé ẹ rí, mo ti fẹ́ kó jẹ́ NIN bẹ́ẹ̀ yẹn. Mo ti ṣe talákọ̀ọ́kọ́ nìyẹn. Tí n bá fi comma sí, ìyẹn ni pé mo tún fẹ́ pààrọ̀ column mi. Column ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ pààrọ̀ òun rèé o. So mo fẹ́ copy ẹ̀ torí ó gùn, mi ò fẹ́ gbà wá lákòókò. Ìyẹn náà mo ṣe comma síbí báyìí. Mo paste ẹ̀ bó ṣe wà yẹn. Mo wá ní column, not semicolon, column. Kí ni mo fẹ́ kó máa jẹ́? No, lẹ́yìn ẹ̀ ni. Kí ni mo fẹ́ kó máa jẹ́? Mo fẹ́ kó kàn jẹ́ sex nìkan. Ṣé ẹ ti rí nǹkan tí mo ṣe o? Nǹkan tí mo ṣe lásán leléyìí. Iṣẹ́ tí mo ṣe yìí, ó máa lọ bá mi pààrọ̀ sub id sí NIN. Ó máa pààrọ̀ eléyìí tó gùn yìí náà sí sex. Ẹ jẹ́ kí n lọ ṣe practice_df wá nsìn, ká wò bóyá ó ti pààrọ̀ ẹ̀ bẹ́ẹ̀. Ṣé ẹ rí nsìn? Ó ti pààrọ̀ eléyìí sí NIN, ó ti pààrọ̀ eléyìí sí sex. Ó tún kù nǹkan tí mo fẹ́ ká tún ṣe ńbẹ̀. Ẹ wo sex yìí, 1 0 1 0. Kí ni ìtumọ̀ 1 0? Àwa fẹ́ ká rí male, female. Eléyìí ló máa fi hàn wá bá ṣe lè pààrọ̀ nǹkan tó wà nínú àwọn rows wa. Ẹ mọ̀ pé a ti pààrọ̀ column header, a wá fẹ́ pààrọ̀ rows wa náà, nǹkan tó wà nínú ẹ̀. Tẹ́ ẹ bá gbàgbé, níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ó ń sọ pé 1 ni male, 0 ni female. So kí la fẹ́ ṣe? A wá rename o, a fẹ́ replace ni. Tá bá fẹ́ dárúkọ wípé ó yá o, column tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ rèé, ẹ mọ̀ bá ṣe máa kọ́ rèé. A wá kọ orúkọ column yẹn sí inú ẹ̀. Ṣé ẹ rí bí mo ṣe kọ́ yìí nísìnyí pé nínú practice_df yẹn o, sex column nínú gbogbo tébù yìí, òun ni mo fẹ́ ṣiṣẹ́ lórí. So bí mo ṣe sọ yìí nísìnyí, màá wá lè lọ sọ pé okay o, tó bá ti débi ibẹ̀ yẹn o, pààrọ̀ nǹkan nínú ẹ̀ sí nǹkan míì. So màá sọ pé column yìí ni mo ti fẹ́ ṣiṣẹ́ o. Kí ni kó wá ṣe lórí column yìí? Column yìí kó wá ṣe dot replace. Dot replace la fẹ́ fi pààrọ̀ nǹkan tó wà nínú cell, tó wà nínú data row yẹn a fẹ́ sọ. Ṣùgbọ́n tó bá jẹ́ pé orúkọ column lásán ni, ìyẹn la lọ rename column. Ṣùgbọ́n eléyìí a fẹ́ replace nǹkan tó wà nínú ẹ̀ gangan, data tó wà nínú ẹ̀ la fẹ́ replace. So mo ti sọ pé replace, mo ṣí bracket mi. Mo tún ṣe curly bracket yìí. Àwọn nǹkan wo ni mo fẹ́ replace? Ibikíbi tó bá ti rí 1, pààrọ̀ ẹ̀ sí kíni? Male, comma. Ibi tó bá ti rí 2, pààrọ̀ ẹ̀ sí female.
ṣe rí bí mo ṣe ṣe yẹn náà, replace. Ẹ jẹ́ ká tún lọ yẹ gbogbo table yẹn wò, practice_df, ká yẹ gbogbo table yẹn wò, ká wò bóyá ó ti ṣe. Ẹ máa wò ó nsìn o, ó máa bá wa gbé table yẹn wá nsìn. Ṣé ẹ rí, ó ń sọ pé error. Kí ló fẹ́ fa error bẹ́ẹ̀? Mi ò sọ column tí mò ń bá ṣiṣẹ́ níbí báyìí, ó ti ẹ̀ dá error yẹn jáde. Màá tún wá sọ níbí báyìí pé sex ní column tí mo fẹ́ ti lo replace lé lórí. Ẹ jẹ́ ká tún run. Ṣé ẹ rí nsìn pé ó ti ṣiṣẹ́? Ṣé ẹ rí nsìn? Male ṣiṣẹ́, female ò ṣiṣẹ́. Kí ló dé tí male ò ṣiṣẹ́, tí female ò ṣiṣẹ́? Ẹ rí pé 1 ni mo sọ pé male, 2 mo sọ pé female. Irọ́ dẹ̀ nìyẹn. Nǹkan tó yẹ kó jẹ́ ni pé 1 male, 0 female. Ẹ rí pé torí ẹ̀ ló tún ṣe fi àwọn 0 síbẹ̀. So ẹ jẹ́ ká padà síbí, ká sọ pé 0 female. Tá bá run ẹ̀ nsìnyí, ṣé ẹ rí pé ó ti correct. Nǹkan tá wá fẹ́ ṣe nsìn ni pé a fẹ́ fi column míì sẹ́gbẹ̀ẹ́ níbí báyìí tá máa pè ní BMI, ìyẹn body mass index. Ẹ jẹ́ ká sọ pé okay o, calculate BMI. Kí dẹ̀ la fi ń calculate BMI? Àwa tá bá ṣe bí sciences díẹ̀díẹ̀, kí la fi ń calculate BMI wa? Ìyẹn ni pé a máa sọ pé weight divided by height square àbí raised to power 2. Ẹ mọ̀ pé báyìí ń ṣe raised to power lélẹ́yìí. Mi ò tí kọ́ o, ẹ rí pé mo ti fi hash sí, ìyẹn ni pé comment ni. Ṣé wá rí gbogbo iṣẹ́ tó bá ṣe yìí, àwa ní kó multiply ẹ̀ by 703 bẹ́ẹ̀ yẹn. So nǹkan tá fẹ́ ṣe next ni. Ó yá, báwo la ṣe máa ṣe yẹn? Kó dẹ̀ bá wa gbé sí column kan bẹ́ẹ̀ yẹn. Màá sọ pé practice_df pé mo fẹ́ calculate column kan, mo dẹ̀ fẹ́ pé column yẹn ní kí ni? BMI. Báwo ni màá ṣe calculate ẹ̀? Nǹkan tí màá fi calculate ẹ̀ ni practice_df yìí. Column alákọ̀ọ́kọ́ mi, ẹ má gbàgbé formula wa. Ṣé weight nìyẹn? Weight divided by kí ni ẹlẹ́ẹ̀kejì? Weight divided by height. Ṣé ẹ rí ti height lélẹ́yìí? Ṣùgbọ́n títí height wa tẹ́ bá gbàgbé raised to power 2 ni. Màá fi bracket kó fi rọra bá mi ṣe eléyìí pọ̀ mọ́ra wọn. Ṣé ẹ rí pé bracket yẹn ti ṣiṣẹ́ fún gbogbo ohun tó bá jẹ́ níbí báyìí kó divide by eléyìí. Ṣùgbọ́n gbogbo ohun tí méjèèjì bá wá jẹ́, mo wá fẹ́ kó multiply by 703, òun mo ṣe fi bracket eléyìí síbí báyìí. So màá sọ pé multiply by 703. Bí mo fẹ́ calculate BMI nìyẹn o. Mo ti calculate ẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká lọ wò bóyá ó ti bá wa ṣe calculation yẹn. Tí n bá lọ pé DataFrame yẹn náà, ẹ máa wò ó nsìn, ó gbọ́dọ̀ ti fi column kan sí síbẹ̀. Ṣùgbọ́n ó tún ń sọ pé a tún ṣe àṣìṣe níbí báyìí. Àṣìṣe wo la ṣe níbí báyìí? Yes, ṣé ẹ rí? HW capital letter ni. So mo ti sọ fún wa pé Python ó ń wo case, ó wà case sensitive. Ṣé ẹ rí nsìn? Ó ti bá wa calculate BMI yẹn. Ṣé ẹ rí? Column mi ti wà lẹ́gbẹ̀ẹ́. Ó ti bá a ṣe calculation, ó ti lọ fi answer ẹ̀ sí. Nǹkan tó gbẹ̀yìn tí mo fẹ́ ṣe ni pé ká wá sọ pé àwa fẹ́ wo average BMI nsìn. Ìyẹn ni mo fẹ́ ká ó store answer ẹ̀ sí average BMI. Báwo la ṣe máa calculate average BMI? Àwa lè sọ pé ó yá o, bá wa wo formula kan kó bá wa fi wá average BMI. Kí nìyẹn? Ìyẹn á jẹ́ practice_df. Column wo la fẹ́ bá ṣiṣẹ́? BMI. BMI la fẹ́ bá ṣiṣẹ́. Ṣé ẹ rí? Àwa sọ pé dot mean. Mean yẹn ló máa bá wa ṣe pé kí ni average gbogbo ohun tó wà nínú column BMI. A lọ ṣe àròpọ̀ gbogbo column, gbogbo ohun tó wà ní column yìí, 100 rows yẹn, a ṣàròpọ̀ ẹ̀. Òun ló máa divide by 100 ló máa fún wa ní average ẹ̀. Mo wá fẹ́ kó bá wa gbé answer yẹn jáde. Ẹ mọ̀ a máa ń lo print. Tó bá sọ print bẹ́ẹ̀ yẹn, mo fẹ́ kó kọ́kọ́ bá mi sọ pé average of BMI, ṣé ẹ rí nǹkan tí mo ṣe? Equal to comma kó ṣẹ̀ wá gbé nǹkan tí ó ń store BMI jáde. Ẹ rí nsìn? Tá bá run ìyẹn nsìn, ṣé ẹ rí? Average of BMI. Ẹ rọra wo nǹkan tá rọra ṣe bẹ́ẹ̀ yẹn nsìn. A pààrọ̀ column name. A replace àwọn data nínú cell wa. A dẹ̀ tún wá lọ calculate new column síbẹ̀. A tún wá average ẹ̀. Ẹ jẹ́ ká gbìyànjú eléyìí wò.